ẹ kú dédé wòye o Alfa Jeje Agba ló kọ mi lónìí tí mo fẹ́ ká sọ lé lórí orin tá ń pè ní ìtọ́jú treatment. Ìtọ́jú yìí a lè gbé lórí ọ̀nà méjì, àkọ́kọ́ lórí ara, ẹlẹ́ẹ̀kejì a lè gbé lórí ẹ̀mí, body and soul. ìtẹ́ ń jẹ́ ayé wa náà nù ni, ìtẹ́ ń jẹ́ sẹ̀mí wa náà nù ni, ṣùgbọ́n mistake tèmi àti ń ṣe ni pé ẹlòmíì ara ló máa nídìí ìtọ́jú, ẹ̀mí là máa fún ní ìtọ́jú. ìtẹ́ náà aláàmúnú o tó sì yẹ ká mójútó. Lágbèjúwe ẹni tí jẹ̀díjẹ̀dí mú ó ti bà gbogbo àgọ́ ara rẹ̀ jẹ́ débi pé kò lè dáná ró mọ́ dáadáa, ó wá lọ bá àfa àwọn bá kéyà sí sẹ́yìn pé kí ó ní ẹ̀ ń tọ̀ yóò lọ lóhun tí ó mú kíní yẹn lọ torí pé àìsàn ara ni kò kí ń ṣe àìsàn ẹ̀mí. ẹ má ṣì mí gbọ́ o, mi sọ pé bóyá kéèyàn lọ sọ́dọ̀ àfa kúrẹ́ àbọ̀dọ̀ pásítọ̀ àbọ̀dọ̀ babaláwo, àmọ́ kí ni tí ń ṣe ọ́ tó bá yẹ pé ìtọ́jú ara bá ní ara ni ó tọ́jú má tọ́jú ẹ̀mí. ẹlẹ́ẹ̀kejì ń bẹ ó ní ìtọ́jú ẹ̀mí. tó bá yẹ pé ìtọ́jú ẹ̀mí ni a lè máa tọ́jú ara fún ẹ̀mí. Lágbèjúwe ẹni tí ń lálàkàlà, ẹni tí ń jẹ́ ń jẹ ojú oorun, ẹni tí ń bóbìnrin láti ṣe papọ̀ lójú oorun, ẹni tó jẹ́ pé ń tajà kò mọ bí ṣe ń sanwó, kò mọ bówó ṣe ń wọlé, kò mọ bówó ṣe ń jáde, ń jẹ gbèsè sá. ìtọ́jú ẹ̀mí nù, ẹ̀mí ò ní wọ́n ń bá jà, ẹ̀mí ni wọ́n fa ìsàn ṣe. irú rẹ̀ ò ṣe é lọ báyàn wípé ẹ fún mi lóògùn, ẹni ayé ń ṣe tí ń lo oògùn ẹ̀jẹ̀ sẹ́yìn gbèsè rárẹ̀ ni. ló fi jẹ́ pé ìtọ́jú méjèèjì èèyàn gbúdọ̀ kọ́kọ́ mọ̀ pé kí ni ń jẹ́ tọ́jú, ní tí mo fẹ́ tọ́jú yìí kí ni. ẹni tó bá yẹ kó tọ́jú ẹ̀mí tó bá lọ tọ́jú ara ó dààmú ara rẹ̀, ẹni tó bá yẹ kó tọ́jú ara tó bá lọ tọ́jú ẹ̀mí ó dààmú ara rẹ̀. àwọn àyè kan tó wọ́n wà tó jẹ́ pé ẹ̀mí ni wọ́n fa ìsàn ṣe, ṣùgbọ́n ìsàn tó ṣe ẹ̀mí yìí ó ti affect ara. bí tó ti wá lo méjèèjì nu. Lágbèjúwe egbò àdá àjẹná kó wà lára èèyàn, egbò yìí ó ti kúrò ní ordinary egbò, ẹ̀yin ó máa rí ní ìrì rẹ̀, ẹ wà máa lo oògùn tí ó mójú rẹ̀ kúrò nítara, ẹ tún wá lọ wá ní tí ó lè dànù nítẹ̀mí tóró ìjẹ́ pé àrùjẹ̀nú kan ní ẹ fi pamọ́ síbẹ̀. bárùjẹ̀nú yìí ò bá kúrò ń bẹ́ kò sóògùn tẹ́ ẹ lè lò kíní yóò ní sàn. obìnrin kan wà tó yẹ pé ń wọ ọmọ ní wàá má ti dààmú wọ́n tọ́jú ìyàwó ó wà òkè, wọ́n tọ́jú ọkọ ó wà òkè. nípa tara wọ́n padà wá dìtẹ́tì pé tèmi nìkan ṣe, wọ́n wá gbé sí ibi tí wọ́n ti ṣe rúkìá, wọ́n wá ṣe rúkìá fún, wọ́n tọ́ oríṣiríṣi tùràrí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka àwọn nǹkan yẹn. ẹ̀mí yẹn ní láti máa sọ̀rọ̀ pé ẹ wà wọ́n fi mí pamọ́ sí lára ni, wọ́n ní tí n bá kúrò ẹ̀mí mi ó bọ̀, ìsìnkẹ́ mi ó bọ̀ wọn inú kọ́ wá kú bẹ́ẹ̀ tàbí kọ́ jáde ọmọ kanu méjèèjì. àdìdánú yẹn ní sọ̀rọ̀ fa wọ́n ní ìyá obìnrin yẹn gan ní sí ọmọ rẹ̀ ìfẹ́ kọ́ fẹ́ ni ló wá lọ́ọ́ fẹ́ wọn nígbà tó bá rí ma bí ń gọ́ ó wá lọ gbé àdìdánú yẹn pamọ́ sílé ọmọ rẹ̀ tóun àtọkọ rẹ̀ bá ti lọ jọ lájọsí papọ̀ báyìí àdìdánú yẹn kàn mú àtọ̀ nǹkan ọmọkùnrin tí ọkọ kò débi tó yẹ kí ó dé wọ́n lè ṣe tó yẹ kó ṣe. so àgbà tí wọ́n tọ́jú ẹ̀mí burúkú tí ń bẹ lára wọn tẹ́mi yẹn jáde ìyẹn tó royún ṣe ló jẹ́ pé ẹ má dà papọ̀ ọ̀tọ̀ ní tọ́jú ẹ̀mí ọ̀tọ̀ ní tọ́jú ara. Lágbára Ọlọ́run tó bá di next episode ọ̀nà mẹ́ta làwọn á máa gbà ṣe ìwòsàn tara àti ìwòsàn tẹ̀mí àkàfà tó bá dìgbà náà ẹ lè pè mí sórí nọ́mbà tẹ́ ń wò lójúmọ́ àwòrán yín tẹ́ bá ní tí ò yé yín tàbí tẹ́ bá fẹ́ béèrè tàbí tẹ́ bá fẹ́ tọ́jú ara tàbí tẹ́ bá fẹ́ tọ́jú ẹ̀mí. Lágbára Ọlọ́run bá WhatsApp nọ́mbà mi náà nù àdúrà wò gbà Ọlọ́run ṣe rọrùn. Alfa Jeje Agba ló kọ mi o. Salaam alaikum. Àlàáfíà làgbà ohun tẹ̀dá mọ́ ní tí fi lu ayé pẹ́ wà lálàáfíà. òun ni Alfa Jeje Agba Sunna Medic and Islamic Supermarket Limited mú wá fún wa pẹ̀lú ìmọ̀ òde òní tó ní ẹ̀rọ ìgbàlódé nínú tí kò ní jẹ́ ká máa yan oògùn mẹ́ta fẹ́ni tí méjì bá tọ́ sí. àìsàn ara ni àbí tẹ̀mí, ẹni tọ́gbẹ́ nú ń dà láàmú, ẹni tí fúnpa rẹ̀ ga, ojú ṣíṣú ni tiyún àbí ara yíyún, kòkòrò ara ni tàbí tinú ẹ̀jẹ̀. tó bá sì jẹ́ àìsàn tẹ̀mí ni tùràrí ń bẹ lóríṣiríṣi tí ó tún yín lẹ̀ nínú ìdè, tùràrí ìṣẹ́gun, tùràrí ìyanu, tùràrí àlùbáríkà àti tí ń sìjábà.
nǹkan ìtọ́jú ara súnà bíi oyin kaltufa saitun náà wà ń kalẹ̀ bẹ́ẹ̀ ni jalabia tẹ̀sbí àti ìtẹ́kírun náà ń bẹ bíbà kúlù dá ìdáwàwù gbogbo ìwòsàn ló wà ní Alfa Jeje Agba Sunna Medic and Islamic Supermarket Limited tó wà ní nọ́mbà 9 Ekwende Road Jeje Agba Plaza Ìkìrun nípínlẹ̀ Ọ̀ṣun ẹ pè 08062302151 tàbí 08167734027 ìgbésí ayé ìrọ̀rùn nínú àlàáfíà ló wà.